rèé ẹ̀yin ọmọ Ìṣẹ̀dá. àwa rèé. Ìṣẹ̀ o. iwájú làwa wà. Ìṣẹ̀ o. iwájú làwa wà. Ìṣẹ̀ òrìpá ọmọ Ògùn oyè. Ìṣẹ̀ òrìpá ọmọ alára. Ìṣẹ̀ òrìpá ọmọ arógun dádé. ìlú Ìṣẹ̀ o. Àwa rèé ẹ̀yin ọmọ Ìṣẹ̀dá. àwa rèé. Ìṣẹ̀ o. iwájú làwa wà. Ìṣẹ̀ o. iwájú làwa wà. Ìṣẹ̀ òrìpá ọmọ Ògùn oyè. Ìṣẹ̀ òrìpá ọmọ alára. Ìṣẹ̀ òrìpá ọmọ arógun dádé. ìlú Ìṣẹ̀ o. àwa làgbàgbà lẹ́sùn ọmọdé làró. Ìṣẹ̀ onílé mọ̀kágò kí n tó wọlé o. Àgọ́ àlàmọ́bọ̀dé oṣù. Ajá òṣùpá mo bòde ọlọ́run ọba. Ayọ̀bá kalẹ́ màmá oríkì mo dé. Màmá oríkì ọbabìnrin ògùn àṣà Yorùbá. Ẹkú lé làkàrà lé o, mo súnmọ́ bá níwọ̀n ebè kan, mo jìnnà sábà níwọ̀n ebè dógún nítorí àrọ́bà fún ìmọ̀ bá pa. Kábíyèsí o, oníṣẹ́ tìlú Ìṣẹ̀, aláyélúwà, ọba Abdulganiyu Adébọ̀wálé Adégbẹ̀san, òmùnì ògbóngbólógún, ṣebí tọ́kẹ̀ta. Kábíyèsí mo forí balẹ̀ forí adé o. Mo bá burú níwájú ẹni oríṣàdá tí wọ́n pè lọ́ba kábíyèsí o. Èmi fẹ́rẹ̀ inú ìtàwọn bàbá tẹ̀yìn ọmọdé ni mí wọ́n bá tàn mo bá àrọ́bá àrọ́bá ni bàbá àtàn gbogbo ọmọ Ìṣẹ̀ o. Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ tàwọn bàbá náà bàbá yín Ìṣẹ̀ òrìpá. Òpó olé làwọn ò bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀dẹ̀dẹ̀ adé àfọ̀níwàtà mẹ́tù ọmọ wo ló tí wọ́n ta nígbàṣọ. Ifẹ̀ òye Ifẹ̀ òye lágbo lórí irun gbogbo ọmọ Yorùbá o. Ifẹ̀ òye òun ló pọ̀ tí gbogbo ilẹ̀ Yorùbá forí tì o. Ọjọ́ òtọ́jọ́ lọ́jọ́ ọjọ́ sí. Ìyá tó bí bàbá yín ló jáde nílé Ifẹ̀ àtàwọn ọmọ rẹ̀ mẹ́ta. Ọmọ rẹ̀ Ògùn oyè, ọmọ rẹ̀ alára, àtàbúrò wọn léńjeléńje tí wọ́n pè ní arógun dádé. Ìyá jáde nílé Ifẹ̀ wọ́n gbé adé méjì lọ́wọ́. Wọ́n mú àwo lọ́wọ́. Gbogbo wọn gbéra bí wọ́n ti máa ń ṣe. Báwọn ọmọ Odùduwà ti máa ń ṣe lọ́jọ́ ọjọ́ sí. Wọ́n fẹ́ lọ tẹ̀dó. Wọ́n rìnrìn àjò gágá bí Elédùmarè ọba ti darí wọn. Wọ́n rìn bí kádàrá ti darí o. Wọ́n dé Èrúnwẹ́. Ibẹ̀ ni yeye wọn ló ti fọwọ́ òkun lélẹ̀. Abíamọ tòótọ́ papòdà o. Ó ní ayé ó dìbò ṣe ọ̀run àgò. Àwọn akọni mẹ́ta wọ́n bá tún tẹ̀ síwájú. Ìgbà tí wọ́n dé ìlú kan wọ́n ní kí awo kó dáfá. Awo níbẹ̀ gangan ni kí wọ́n ṣẹ̀ sí. Wọ́n ṣẹ̀ sí ìlú Ìṣẹ̀. Ọmọ ìyá mẹ́ta ò bára wọn jà. Ọmọ ìyá mẹ́ta wọn ò bára wọn bínú láàrin ara wọn. Ẹ̀gbọ́n ló kọ́kọ́ jọba. Ìyẹn Ògùn oyè. Ìgbà Ògùn oyè jọba títí làbúrò rẹ̀ alára lọ́ba Ògùn oyè tí í ṣe ẹ̀gbọ́n rẹ̀. Ó ní kábíyèsí bàbá wa ẹ̀gbọ́n wa olórí wa. Ó lóun fẹ́ tẹ̀síwájú. Ó ní kágbọ́n òun Ògùn oyè kó fóun níyànda kóun ó gbé adé kejì kóun ó tún lọ tẹ̀dó síwájú. Ìṣẹ̀ o. iwájú làwa wà. Ìṣẹ̀ o. iwájú làwa wà. Ìṣẹ̀ òrìká ọmọ Ògùn oyè. Ìṣẹ̀ òrìká ọmọ alára. Ìṣẹ̀ òrìká ọmọ arógun dádé. ìlú Ìṣẹ̀ o. àwa làgbàgbà lẹ́sùn ọmọdé làró. Gbogbo ọmọ Ìṣẹ̀ pátápátá ẹ kú oríire. Kúnnùkú àwọn bàbá yín èékú léwe.
dàgbà wọ́n máa fọwọ́ pawú, wọ́n á fẹ́rìgì jóbì, wọ́n á fẹ́rìgì jóbì nínú ọlá, wọ́n á fẹ́rìgì jóbì nínú ọ̀rọ̀. Okùn oyè àkọ́kọ́ ìjọba nílùú Ìṣẹ̀, ó pẹ́ lórí oyè, ó pẹ́ lórí ìtẹ́. Ayé ọba dùn, ayé ọba dáa. Ṣé ẹ mọ̀ wípé kò sẹ́ni tó wálé ayé tí ò ní gbòde ọ̀run lọ? Kábíyèsí Okùn oyè ńlábàdì gbàdá àgbọ̀n ló gbòde ọ̀run lọ. Ó dọ̀dọ̀ adániwáyé. Arógundádé àbúrò rẹ̀, àbúrò wọn léńjẹ ọjọ́ sí, ó ti dàgbà. Arógundádé dàgbà, ó wọjọ́ orí rẹ̀ pé kóhun ó tó jọba, ló bá fi àkọ́bí rẹ̀ tó ti dàgbà tó ti tó dé adé. Àkọ́bí Arógundádé Ṣẹ̀bìtàn, Ìṣẹ̀bìtàn ló jọba lẹ́yìn ẹ̀gbọ́n bàbá rẹ̀. Ṣẹ̀bìtàn ló bí Òmùnì Ògbóngbólógun, Òmùnì Ògbóngbólógun akọni o. Bàbá pẹ̀rí akọni àfidà lálẹ́ gàràgà. Òmùnì Ògbóngbólógun àgbẹ̀tàkù ọlọ́ọ̀tẹ̀. Òmùnì Ògbóngbólógun náà ló bí kábíyèsí Oníṣẹ̀ tó ní o. Ohun tí mo mọ̀ mọ̀lú Ìṣẹ̀ ni wípé wọ́n máa dàgbà, wọ́n máa dọjọ́ ogbó ni, wọn èé kú ní rèwerèwe. Ẹ̀yin ọmọ Ìṣẹ̀, ẹ kú oríire títí lórí ogbó. Ìran bàbá yín èé kú léwe. Ohun tí mo tún mọ̀ mọ́ ìlú Ìṣẹ̀ ni wípé ìlú ọlá ni, ìlú ọrọ̀ ni, ìlú tá a gbé bí yín, ìlú re ni. Ìṣẹ̀ ò ṣẹ̀ṣẹ̀ dáyé, tipẹ́tipẹ́ nìran bàbá yín ti tẹ̀lú yín dó. Ìṣẹ̀ kéré, Ìṣẹ̀ lálá, èrògbọ̀n rẹ̀ ṣé wọ́n bọ́ níṣẹ̀ lérè kó èrògbọ̀n rẹ̀. Ìṣẹ̀ kéré, Ìṣẹ̀ lálá, èrògbọ̀n rẹ̀ ṣé wọ́n bọ́ níṣẹ̀ lérè kó èrògbọ̀n rẹ̀. Àrọ́bá lè yó jákèjádò ilẹ̀ Yorùbá ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀. Àrọ́bá ń bẹ, ìtàn bẹ, àkọsílẹ̀ ń bẹ. Láti 1931 ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ o. Àwọn ọba 54 ilẹ̀ Yorùbá tó lẹ́tọ̀ọ́ àti dé adé. Ìwé yìí ló fìdí ẹ̀ múlẹ̀. Ó ní Oníṣẹ̀ tìṣẹ̀. Nọ́mbà tó wà ní nọ́mbà 29, nọ́mbà 29, ẹ̀bí Google léèrè o. Ìwé ìròyìn tó tún fìdí ẹ̀ múlẹ̀ ní Nigeria Tribune ọjọ́ 6 oṣù kẹrin 1987. Kábíyèsí ọba Ganiyu Adébọ̀wálé Adégbẹ̀san Òmùnì Ògbóngbólógun Ṣẹ̀bìtàn ẹlẹ́ẹ̀kẹta Oníṣẹ̀ tìlú Ìṣẹ̀. Ó dá mi lójú gbangba pàgbàlẹ̀ tù ọmọdé làwọ̀. Àgbàníṣẹ̀ òrìṣà ọmọ Ògbóngbólógun. Gbogbo olóyè Ìṣẹ̀ ẹ kú oríire, ọmọ Ìṣẹ̀ òrìṣà ẹ kú bíbí ire. Ìṣẹ̀ kéré.